máa wo jáàbù yẹn. Ẹ wo ẹ jáàbù gbọ́ orí kò mẹ́. látòrí ṣódà ní sẹ́ẹ̀ látòrí ṣódà ní látòrí ṣódà. ó lọ pa o obìnrin tí náà ọkùnrin pa o ẹ bá wa ṣí ẹ o. Ele bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ ọlọ́fínà ẹni. Bàṣẹ̀rẹ̀ ẹ̀kọ́ mọ̀ píkẹ̀ máa píkẹ̀. wàá ṣeré ọmọ ìyá dà fún ẹ. Bàṣẹ̀rẹ̀ ọmọ olóòdì ó yá o. Bàbá ẹ jẹ́ ń bọ̀ kámẹ́rà ẹ bá bàbá òkòrò ẹ bá fẹsẹ̀ gbẹ̀jọ bàbá òkòrò ẹjọ. Ó kàn ń máa yọ bẹ̀ ó tún ti gbé súnmọ́ ẹ ó tún ti gbé bàbá súnmọ́ 70. ẹ ó mọ̀ ń jẹ nǹkan tó mọ̀ ń jẹ ni máa yọ ọ̀nà fi rẹ̀ máa ṣe eré. Police straight. Àwọn tó ń tẹ̀lé ojúmọ́ ò lè rí ẹni tó ń tẹ̀lé ẹ̀kọ́ láàrin ọ̀sẹ̀. Police straight. Olú ẹ̀ o, but ọ̀rọ̀ wa wò dá yẹn. Pé kò ní straight jọ ni wọ́n máa gbé jà ẹ̀sìn. Wọ́n máa gbé jà ẹ̀sìn. Tó bá lù ẹ̀kọ́ dákú tó sì dìde tó ní straight yẹn. Bàbá ẹ jẹ́ ti blọọkì. Oya àwọn náà ṣiṣẹ́ Oya ṣiṣẹ́ yẹn lò ṣiṣẹ́ yẹn. Oya tún ni mo nífẹ̀ẹ́. Yẹn ló ya oya ṣiṣẹ́ yẹn ṣiṣẹ́ yẹn. Ìjà burúkú lẹ́dẹ̀ yìí o ìjà wọn kiri wo yé ó di wèrè kí lẹ́dẹ̀ yìí o. yé Aki wèrè fọ́ owó ìyá fọ́ fún Aki ó bẹ̀rẹ̀ yé ó ti na báńkà pa o yé ẹgbà bí o. Aki ti pààyàn lórí owó ó gbà gan Aki ó dára là sọgbàyàwó ẹni. Kí ló ṣe ẹgbẹ́ mọ́tò lọ. Ọ̀fẹ́ park sáà ní wáyé. My guide. My guide kó máa yọwọ́ máa jàbí obìnrin jọ máa jàbí obìnrin. Yàwọ́ bọ̀dá báńkà yé Aki ó ti tó. Ó ti tó.